Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn tí ń bá Jésù Kristi Olúwa wa sọ̀rọ̀, tí wọ́n bi léèrè wípé olùkọ́ni, nígbà wo gan ni ọjọ́ náà yóò dé? Tí Jésù fúnra rẹ̀ tó sọ pé òun kò mọ̀ nípa ọjọ́ yẹn, àwọn áńgẹ́lì lọ́run gan ò mọ̀, even the angels in heaven don't know that day. Ó ní bàbá àwọn tí ń bẹ lọ́run nìkan ló mọ ọjọ́ náà tàbí àkókò náà tí òpin ayé yóò dé. Ó ní ṣùgbọ́n àwọn àmì àti àwọn àpẹẹrẹ tí ó mọ ṣẹlẹ̀ tá a fi mọ̀ pọ̀jọ́ ti sún métílé. Orílẹ̀-èdè ọmọ dìde síra wọn, àwọn èèyàn ó di olùfẹ́ tara wọn nìkan, ìmọ̀ yóò di púpọ̀, àwọn oríṣiríṣi àwọn natural disasters yóò mọ ṣẹlẹ̀, àwọn oní nǹkan ìmọ̀ èké yóò di púpọ̀ sí ó ní knowledge shall be much. Then ó ní ọjọ́ náà ò tún wá ní dé until tí ìyìn rere bá kárí gbogbo àgbáyé, tí wọ́n bá ti preach it, if the gospel has spread to all nook and crannies of the world, then oríṣiríṣi àwọn àmì ni ó sọ pé yóò ṣẹlẹ̀ nígbà tí ọjọ́ yẹn bá ti ń sún métílé. Tá a bá wá kíyèsí gbogbo àwọn àmì sign of end time yẹn, a wá rí i pé gbogbo ẹ̀yán ló ti ṣẹlẹ̀. The next thing tá a sì ń retí báyìí ní ìsinyìí òun ni bíbọ̀ Jésù báyìí, because all prophecies has been fulfilled, everything, gbogbo àsọtẹ́lẹ̀ tó ní èyí ni àwọn àmì. But that very day kò sọ, ó ti ẹ̀ the angels in heaven don't even know it. Ó ní bàbá àwọn lọ́run nìkan ló mọ ọjọ́ yẹn. Ẹ mọ̀, ó lákọ̀ọ́sórí kan tá a máa kà ń gbá kékeré tí wọ́n máa ń sọ pé allow us, may we remain in your will, may we remain in your presence until we see you on that day that is known to you alone, O God our Father, O Lord our. Ẹ mọ̀, a máa ń kọ pé ká lè rí ọ ní ọjọ́ náà tí ìwọ tó jẹ́ pé ìwọ nìkan ló mọ̀. And it's like a memorize ẹ ni. So now, nígbà tí Jésù Kristi Olúwa wa gan ní ohun ọmọjọ́ kan, tẹ́nìkan wá dìde tó níjọ́ báyìí láyé ọ̀parẹ́, ṣẹ́yìn ọmọ pé gbogbo àwọn nǹkan táwọn èèyàn spit out yìí tí ó dẹ̀ sí body, there must be a body tó yẹ kó máa kọ́ọ̀bù rẹ̀. You understand? Because àwọn míì wà báyìí tó jẹ́ pé they didn't come out as a religious person, they just come as secular person talking, giving us words. But when somebody come out in the name of prophet in quotes, tó dẹ̀ ń sọrú àwọn nǹkan wọ̀nyí jáde tí ó dẹ̀ sáwọn body kan tán lè kọ́ọ̀bù wọn, agbọ́rú àwa báyìí tá à ń sọ sẹ́sà múra, tá à ń sọ̀rọ̀ okú àtòbò, we are scientists. Tó bá jẹ́ pé nǹkan tá a sọ ó wrong scientifically, ẹ ti máa ráwọn doctors, àwọn professors tó máa jáde pé there is no scientific backup for all these things. Tó bá dẹ̀ jẹ́ pé scriptures náà la sọ, tó bá tẹ́jẹ́ pé ó ti wrong, á ti ráwọn tán ti máa gbé scriptures jáde pé no, that's not what the scripture says. Ṣé a báyìí ní ìsìn? But n tá a bá rí nínú scriptures bí àlàyé bó ní kálukú bá ṣe túmọ̀ rẹ̀ sí, bẹ́ẹ̀ mi Ọlọ́run bá ṣe túmọ̀ ẹ̀ sínú kálukú. But when it comes to direct word tí Kristi sọ, when somebody come and contradict it, then I believe pé róòlù kan ni pé láti kọ́ burú ẹni yẹn. Nígbà tí Jésù Kristi Olúwa wa tá ń tẹ̀lé gan tó lóun ò mọ ọjọ́ yẹn, tó ní àwọn àmì àti àwọn àpẹẹrẹ nìkan lòun sọ fún wa ká lè mọ̀, ká lè fura pé òpin ayé ti dé. Tá a dẹ̀ rí pé àwọn àmì yẹn ti ń fulfill, the next thing dẹ̀ ni pé the next thing is that we are expecting rapture anytime, because gbogbo àsọtẹ́lẹ̀ yẹn gbogbo ẹ̀yán ló ti wà fulfilled. Tẹ́nìkan wá ní ìsìn òní ní 3rd of August 2025, ẹnìkan sì sọ fún wa pé ní àná 2nd of August ńlá yóò parẹ́. Ṣé ẹ mọ̀ wípé nígbà tá a bá ń ṣe àwọn nǹkan yìí, people will not take us serious. Kò sẹ́ni kankan tó máa take wa serious. Irú eléyìí táwa ń sọ tá à ń ránṣẹ́ mọ́, we have been saying it for years, because kò sí nǹkan kan tó directly contradict it scripturally. But táwọn eléyìí ń sọ yìí, it is a direct contradiction sí àgbékalẹ̀ tí Ọlọ́run Jésù fúnra ẹ̀ ló sọ fún wa pé òun gan ọ̀mọ́. Tá bá tiẹ̀ jẹ́ pé ó jẹ́ Ọlọ́run nínú ènìyàn tó mọ̀ tí ò wí,
but kà nínú scriptures ni pé Jesus said even the angels don't know it, it is known by my Father in heaven alone. Tẹ́nìkan wá ní ọ̀la àná ni ọ̀la ni, you understand? And tá a bá ń sọ̀rọ̀ àwọn nǹkan báyìí ó máa dàbí pé bí ẹni pé scriptures gan ò ní direct command àbí instruction fún nǹkan yẹn ni. Tírú àwọn nǹkan yẹn tí àwọn èèyàn bá wá continue tí wọ́n ń gbọ́, they won't take us serious. Lẹ́ṣẹ̀ rí tí èèyàn bá lo outreach lo evangelism tẹ́ bá dé tẹ́ ràn mí tí wọ́n gist tẹ́ kàn ní àyìn rere lámútọ̀ yín wá o kìíní kan ẹlòmíì ò ní òsáàyè, because a lot of things táwọn èèyàn ti ṣe wọn jẹ́ kán take ọ̀rọ̀ Ọlọ́run serious mọ́. Ẹlòmíì àlóhùn rí vision òun gbóhùn Ọlọ́run, ẹlòmíì tó ti ní depression tó jẹ́ pé ó kàn hallucinate ni tàbó ṣẹ̀ mu ògógóró ló mu, ògógóró tó dẹ̀ mú yẹn ló dẹ̀ ń ṣiṣẹ́ ló fi ń ríran bàìbàì á lóhun ríran á lọ Olúwa wí. Kì í ṣe gbogbo èèyàn ló máa gbóhùn tọ́lọ́run á bá sọ̀rọ̀ directly. Àìmọye àwọn sisters àwọn brothers tó ṣe pé wọ́n ń wá vision wọ́n ń wá revelation ló delay wọn dè níyì. Gbogbo ohun tó yẹ kán ti ṣe, gbogbo ìgbésẹ̀ tó yẹ kán ti gbé, ẹni tó yẹ kán bá rìnrìn àjò wọn láwọn ò rí vision àwọn ò gbóhùn. Yàtọ̀ fẹ́ni tó rọra gbọ́ tọ́lọ́run bá sọ̀rọ̀ through the tiny thin voice nígbà yẹn, èèyàn mélòó ló tún ti rí iṣẹ́ pẹ̀lú gbogbo àmúlùmọ́là táwọn èèyàn ń ṣe nísìn. God himself has gotten to that stage whereby it is those who obey his words that he speaks to, not those ones who are taking alcohol, taking beer, tọkàn jẹ́jẹ́ pé intention wọn to have come is not pure, it is for their own purpose alone. So when all of this thing, there was a time náà gbà yẹn tá a kéré jù báyìí lọ tán láyé ó parẹ́ ẹlòmíì gbogbo ohun tó ní ó lọ rí kó tà. In fact there was a woman tó fárun àwọn èèyàn, ó fá gbogbo orun ara wọn, ó fá everywhere, gbogbo wọn lọ kẹ́rù wọn, wọ́n lọ donate ẹ̀ dànù hàn mí ìdáná sún wọn láyé ó parẹ́, ayé ò mọ̀ parẹ́. Nítorí wípé ní when we know our scriptures, we know the word of God, ìwọ̀nba ni wọ́n lè tàn èèyàn jẹ mọ́. So but nígbà tí irú àwọn eléyìí I understand pé àwa kan wà tá a mọ̀ pé nǹkan tí wọ́n kọ sí scriptures ni. There are people who are just growing, àwọn tó ẹ̀sẹ̀ fàyè wọn fún Jésù bóyá bí àná tẹ́ pé wọ́n ṣẹ̀ ń dàgbà ni. Tán bá ń gbọ́rú eléyìí gan ní ìsìn gan, it is going to confuse them. It is going to confuse them. So èmi believe pé when there is a direct contradiction to àgbékalẹ̀ tí scriptures gbé kalẹ̀, there must be a body. Body dẹ̀ wà, kí ni function body yẹn? Which is count. Nírú gbogbo orú nǹkan báyìí. Èèyàn kan náà ti sọ I think like bí 3 years ago tó láyé ó parẹ́, báyé ò ṣe parẹ́ mọ́ náà nu. Ìgbò la fẹ́ bá yàrá yẹn já tá a bá start copying these people talking about ayé ó parẹ́. Àmì náà wọ́n láwọn ń ta blood of Jesus. Wọ́n wàá gbé sínú ugò, wọ́n rọ kíní ọ̀hún sínú ugò báyìí, wọ́n ní kéèyàn máa mú. Mi poison ni. Lóríṣiríṣi díẹ̀ ti bẹ́ lómi bóyá àtọ̀ gan ló mix sí nǹkan sẹ́jẹ̀ sí nǹkan kan tó kàn look red báyìí tó look red tó gbé fún èèyàn bí wọ́n ṣe gbogbo wọn ṣe mú lọ pòròpònú wọn láwọn mú blood of Jesus. Mi báyìí wọ́n ní mélòó lèèyàn fẹ́ máa kànú ẹ̀yìn adípèlè bẹ́ẹ̀ mi feel pé there must be a body that will curb all of those things, especially nǹkan tó jẹ́ direct contradiction. Ṣé mọ̀ pé we have direct command, apostolic example, and necessary influence. Those are the 3 things tá a feel pé tá a bá ṣe, 3 ways tá a fi ń obey nǹkan tí Ọlọ́run gbé kalẹ̀. Direct command, thou shalt not kill, thou shalt not do this, thou shalt not do this. That is a direct command. Now apostolic example, àwọn nǹkan tí àwọn apostles ṣe bí wọ́n ṣe ń ranra wọn lọ́wọ́, bí wọ́n ṣe ta nǹkan wọn tí wọ́n kó kalẹ̀ lẹ́sẹ̀ àwọn apostoli tí wọ́n pín equally. Bible says none of them was poor. Kò sí ẹni tí kò ní láàrin wọn. So àwọn àpẹẹrẹ tá a rí lára àwọn apostoli bẹ́ẹ̀lì la gbé wa dúró lórí ìpìlẹ̀ àwọn apostoli. Say we are placed on the foundation of the apostles, Christ himself the cornerstone. So tá a bá gbé wa dúró lórí ìpìlẹ̀ àwọn apostoli, foundation ni àwọn apostle. So a rí wípé ní táwọn apostoli bá ṣe àwa náà lè ṣe, even though kò sí nínú direct command bẹ́ẹ̀ a rí lára àwọn ìṣe àwọn apostle tán náà ń ṣe. There àwọn necessary influence wà tó jẹ́ pé for us láti jèrè ọkàn a lè ṣe bí wọn just to have interaction with them. Paul oní tó ń bá lọ Rome òun ó behave like the Romans, tó ń bá lọ Corinth òun ó behave like the Corinthians, that I may win them. So there are times you need to interact with people, learn their language, learn their culture. All must be to the purpose of winning their soul, not láti lọ jẹ gàba lé wọn lórí.
láti wá sọ̀rọ̀ ẹ̀ di pé wọ́n lọ súnmọ́ Ọlọ́run jù tọ́ ọmọ ìgbà tó ayé ọ̀parẹ́. So in my own opinion bí ọgbọ́n ọmọdé tèmi mo feel pé àwọn tí wọ́n bá ń jẹ́ direct attack sí àgbékalẹ̀ Ọlọ́run báyìí tó sì ṣe pé ní ó wà very very fragile and important, there must be a body that will cup them. Somebody cannot wake up and say ayé ó parẹ́ ní on this date tí Jésù gan fúnra ẹ̀ ò kóòtì. Who will now wake up and come and prove as if pé òun mọ̀ ju Olúwa wa tá à ń tẹ̀lé lọ. So all these things ẹgbẹ́ ẹlòmíì hallucinate alóhun ríran Olúwa sọ pé Olúwa ò sọ pé, all those things are causing a whole lot of problem for people, even body of Christ gan. So please, tó bá jẹ́ pé body kan wà tó ń regulate irú àwọn nǹkan yìí, that body should work on all these things. And if there is nobody regulating it, everybody should hold on to his faith, so that ní lọ tójú bọ̀ bí tí òye ó tójú bọ̀ kọ́ gbọ́rọ̀ tí òye ọgbọ́ at the end of the day kí wọ́n wá manipulate ayé wọn. Torí ní ìsìn òun láti jí láyọ̀ àtàlàfíà báyìí lọ́n the 3 of August 2025 ayé kankan ò parẹ́. Tá a bá sì tún sọ eléyìí ẹlòmíì yóò tún jí yóò tún ní next month láyé yóò tún parẹ́ tí yóò kó ti déètì gan. Tọ́rọ̀ mi ti ń ya ara àwọn sign of end time náà nù. Kálukú ó dìgbàgbọ́ rẹ̀ mú yóò dáa fún wa.